أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. موكي بغوانيكي كي اسلام كي أولون أنو أولون كما باين كاكوابي لوري أغتين لولو لو نبا فيديو أنكو ساندي بغو إيتي ونشي كاكي إيتي won fi soro si afa kan nipa video ti afa na se ta fa na fi soro si barista mo ti wa ri video yo ti se die amọ ngba ti mo wa ri pe awon comment ti wa labe video yi ti won lagbara si debi pe awon afa na ti soro si Sunday bo be na si la ri awon omo tata won na soro si afa pada won se nbu afa atun be na ni won bu gba afa ti won so si Sunday Igboro were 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 ina nla nbe abo die die mu ti o pada wa di pe muslimi ati elesin na nda ju ija ko won view temi lori oro yi o na ni pe awa afa bi abani paro khod sharaf Allah wa ahli al-ilm waftakir bi annahum umana ulai fil umam olorun gbe yi fun wa to po debi pe yi to olorun gbe fun wa olorun fe gbe fun enikan olorun pataki wa ninu owo re be na la nabi na pataki wa ninu owo re ati se re debi pe anabi jo ye wa yi pe eni to ba nimo ola ti nbe fun o da ye bi wo ola ti nbe fun ni anabi lori e sabi mi amọ to n ti apanle ati ola to olorun gbe fun wa yi opolopo awa afa an misuse your line asi moyi ara wa asi duo si ori line wa bi a ba duo sori line wa ni iya na ohun na ni mo be lara wa do ni ohun na ni wo case kan to sele laipe yi na ni pa alaja obi rere ngba to se video kan afa kan wa be si ni se video lo si se o be si ni soro ngba ti won soro yi to ye ki won daju oro ko eni to se asise won wa list awon olorin kan ba mu abe ti nda ko lagbaja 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 laarin kadiju kaya lawon olorin na abe si ni jade ina awon to jade ni alaja wa won taibi alaja wa kifa singa awon abe si ni so si ara fa pada mo ti wa wo video yi inu mi si n ba je ga se bi agbera wa nle ni awa la so fukumadi baba di nkan se fadi onku Sunday Igboro nigba ti Said Shitun se video ti nbu awon afa emi ori elesin miran ti jade lati wa gbi awon afa o leyin onku Sunday Igboro o na lo jade bi pe ara o le mo soro si awon ojise Olorun bayi eni Olorun ni won be ni yo ba ma pele afa mi ko ni jade ko fisi Said Shitun bayi video na se rin kaakiri to gba esi re nigba ta tu wa ri eni yi teni tu wa nsoro si afa ko afẹ di pe oro yi ti fe mo contact ta won eni ta ni o lapele afa lana o tu wa je eni tin soro si afa lona bo lo ti wa je ohun te mi ri nipa video yi ohun na ni ri pe gbo awa o jise Olorun ta fe jise Olorun e ja lo mo bo ni ati jise Olorun anabi wa Ibrahim alayhi salatu wassalam baba re ku sinu ebo ni nigba ti baba re ku tan a ri akole kan ti Ibrahim wa fi so yi pe baba mi mo si so fun o ku sinu ebo o eyi ta tun ri na ni pe Ibrahim tun so kon yi pe Olorun da ko ba n foriji baba mi Ibrahim tun so ko baba re ni daada debi ko Olorun pada so pe kai Ibrahim ah ki fi ri ni baba re eleyi je ka mo wi pe boku ba ku tan ah ki n so oku bi o ti da looto ati le se wa si fun gba tin be laye o amọ ngba to ba ti je pe lori kelimotu shahada lo kule lori o da pe kini kan wa ti oye wa a mo ya to laarin kefiri ati muslimi muslimi ni wa al muslimu li muznib muslimi elese ni amọ to ti be na ese re o ti so di kefiri muslimi si ni oto wa ni kefiri ti o ti e gba pe la ilaha illallah wa ama mo nsi wa awon mejeji bakan na bi a ba fe wa so won pa o leyi ti emi ri o o na ni pe a soro oku lona to gba da aba annabi wa muhammad sallallahu alaihi wasallam won ku ni kefiri ni
ah wa ri bi tan nabi tin so ipa ah ofo oribu o fun baba mi o agbo ka beri be si ni arika ninu o wa nabi wa muhammad sallallahu alaihi wasallam ipa anabi nlonjo kan anabi wa de bi sare kan anabi wa ja iwe kan sori be a ni kini tun me wi te ja ya anabi wa ni lati le je ki ya fuye fun oku tin be nu sare yen tori be kini won je oku yen ni ya lowo anabi o se so pe ko je yas o se tu ojo oku yen si laida barista ti ku o si ti lo bi o ti lo o si lori kelmatu shahada lori gbolohun la ilaha illallah bo ti e je pe eyan ni o ni bi to ku si gba amọ ki n se enu awon eyan le dajo yen o ti wa be yan o ba jise olohun ko jise re fun awon ti won si wa ninu keferi lowo lowo ki won ba le mo ku lori kufu ki se gbo mo wa jise lori eni to ti lo igba te yan ka fe fi eni yen lokiki ni igba ta fe sora wa di nkan sere fa awon eyan ni o wa di pe afa ato won ta ti wa n fun awon ni esi mo so ni bere bi pe my view mi o ni your view this is my view o le mo ba o lara mu owo ti mo so o le mo ba o lara mu tun lasiko ni ko ko se dede won gba re amo be mi tire awon afa e ti a jise olohun bu ti e ka je e ja moju to n to kan awon ti won be laye e jise olohun fun won e si mo je ki se wa lopolopo gba ko mo da lori condemning ngba ta ba n condemn muslimi ta fi elebole ta n condemn barista to je ki ke wu opolopo eyan olohun lo mo ye n to je pe latara barista ni ke fu wu bo ti e je pe eyan ni o yo mo sasise yo si mo se nkan mi wi amo eni yi polowo ke o ko yi bal quran ibi to ba wa ku si o ku won atolohun ibi to ba ku si won atolohun ni won jojo re awon sabi anabi wa muhammad sallallahu alaihi wasallam bi won ti da to awon na ni bi ti won ku si be lati sabi kan to lo soju ogun o wa ri keferi kan wa fe pa keferi yan ni la ilaha illallah sabi yo ko woju e o ko be lori danu ni la ilaha o lo wi ngba to ri ku o wa de waju anabi anabi ni ah o pa to si wi la ilaha illallah anabi ni iwa ati la ilaha illallah e jo wo jonjo bi dal kiyama e ri ko ti ni bi to ku si bawun o wa ku won atolohun anabi oni olori bu bere anabi o ma wo yin e pe ko wa ku ta ka nabi tun ma so pe ah lagbaja si ku wa si so fun o pada ku lori ranu yin na ni ohun atolohun ni won jo ojo re bo ku ba ti ku tan awon keferi la nso yi keferi ni baba to bi anabi ibrahim anabi ibrahim o si so kankan nipa baba re laida itun to aztec fun la fun to si se wa si baba re laye eni ti anabi yi ton fi ya je ninu sare ta nabi wa noya e ji a jawe sibe fun ki ya re le ba won ta ba fe wa so npa oku to ba wu to ku die ka adua la se fun ah lagbaja ibi to ku si na obe se aye eh to fi lo olon ba samojuku ofun to ba leto si amojuku olon lo fi je pe anabi wa isa alayhi salatu wasalam a ri kanal kwa ntolon so pe a pe isa jade a wa so fun isa pe isa se wo lo ni ki won mo sin o isa wa ni ara o ni ko o isa wa gbeyan o pe olon eru re na ni o to ba wu o le je won ya to ba si won o le ke o to ba wu olon o si le ke won ele je ka mo pe buku ba ti lo idajo re owo olon lo wa alaye ti n be laye ti o ti mo islam ni ke kede islam fun subhana rabbika.